long travail. La ilaha illallah. Ah, et gavariton azabi. Vous pouvez voir non, Eh ben, bon, là, dada. Bati, mon père. Madame, mais wa coller si l'orin. Wa coller si l'orin. Wa coller si l'orin. Non, ma témé, t'in sait, tout, canleco. Tout, il m'a dit, c'est. Moi, il dit, c'est. Moi, je dis, mais on fout pas ma si bibé. Bati, moi, on s'y l'est, tu vois. T'es mon pion. Oya, mon lénogan. Oya, la famille, mon lénogan. Tori go ma pe tin surun kan ba on koro Allahu akbar mo wa ti le mi pe mo se ni fe mi ti dada to ye pe to wa na nikan ni fe mi ben o fo wa fun won rebun yi Allahu akbar tori pe obi mi ko ti e ni ran ti po mo mi kokko ko le fun are na ben ben emi na kokko ran ti sa ti robi to pa omo re tori maka maka on fait un mani maka, pewa lo maka. On masi lo maka, osi delati maka. On masi fosale osi ku. Kosi jujombi me lo kanlo. Yare si jade si dagbamba olo olo hon poma hon. Kwani kilo de to poma re, oni wafon maka. Osi ripo hon yare hon ti lo maka, hon a lo maka. Maka gamo ve ko kusi, ma pe ko ni kusi maka. Ebi ya, sebo bi kanu. Loya kunle ogo wa ni lorin e wa duru ntin danwo pelu ojo ori e bo ti mo ni nti awon mo kan ti olohun oni olohun oni powo won jisowo powo won ba jisowo tan banki onirun oni badi bebere ibe ni won ma lo ro owo si mi tin gbe awon ma lo dubai ni o ma gbe won lo gugu e e wa wo ba mi to gban e wo ba mi to ko gbigbon t'olohun o ba gbon won ni ati kiko t'olohun o ba ko eyin obi na le daada te koju siwaju olohun esi re leleyi e wa wo olohun loya loya kunle olohun lohun kokko lo maka ohun lo wo bi maka tiri o wa lo maka o de lati maka maka to lohun won si ran ni olohun wa ni so ti lo maka o ti lo bere o ti lo be olohun o de mi olohun mo ti gba se re ai mo ye nje lo maka ti o de ti o aka pupo eyan maka yi ni gogo gba on si maka bi pe on lo ja gogo gba a ma sibe sibe na gogo adua re na o gba in wan ka na ni je wo re o da olohun fi han po olohun gba se re latara awon obi re maka ti won wa ran wo iwo o ti e wa o ti e wa bu kekeke o wa pari ile alalubarika fun obi re o tun wa ni gbe e ba tin sile tan bayi te si tun eyin mejeje ati baba e tun ma lo maka e lo dupe lodo olohun leri ore to se mo mo ka da fun wo mo to de yan tawon obi re ori anfani re je iwo na o ni ranfani omo je o olohun fun e lowo o n fi owo yen o n fi n pan oju awon obi re o gbagbe ijo ti won fe bi o ti won wa lese kan aye ese kan run o wa de yan tan
kaka ko fowo hun ke won ko fowo hun sanu won o wa fi san hun si won dede iru aburu to ba se fobi re mejeji dede dobu re lolohun o yan fo mo ti e na ti o se fun won la ilaha illa allah allahu akbar allati qala ari ko sere ni kunle ari ko sere ni ankara ogushi ari ko sere ni olori ire omo dada to toju awon obi re to ko le dada ile alarinrin oko fa awon obi re o tun wa ni maka to tun yanju lodun ina ah aso lori ire ni o in to se ina ni omo je okun fa gba ko fa awon awon alabosi tin ba nbe lara re ah etun a fodu to Allahu akbar. Allahu akbar. Ah, ki lori ire re gan iwo omo. Ah, ki lori ire iwo omo, ki lori ire iwo omo. Tawon obi re ti wo pe igi ni won taki. Obi re nta igi omo bi to bi re omo n to bi re nje. Oh man tobi o ma bi tobi re nsun o si lo na owe ribu ka kiri ko le fi ni o pada pare pelu yi to lu to nwa je oni abi fakhari ibe lomi ya olori ibu de laye enu change die to ba ri to ye ko fi toju ya re be ba wa ya ibe ba wa ye lomi lo agbole e ma ri ti o mo se yin tan so so bayi ni khairi amo wo to lon ba fun omo mi kaka ko fi toju ya re yo ma wa lo fun awon eyan lowo e sa pe ma yin mi e ma pon mi le on lo fowo rayi pe yan ba feran ko ma fowo rayi ki aye yo pada telaye na ni ya re nbe le ya re ni o lo toju ya e o je ala lafa ni o je ni ti e sa fa ni ya re ni o lo toju lo kole fun ya re eyi to fi nfi owo to fi nfi owo se musiba kaakiri to nfowo se gelele kaakiri hun ni eyi won o pe re tori gbogbo nto ba se lawon omo ti e do se fun ona khairi ummina fu'in e wa ri ko se re lara lo ya kunle abi fa khari la sawo ahmadu abdul gafari gbogbo eni ti ba je ahmadu wa ma la pare la mi ori amadu to yo lori bu o gbogbo amadu temi ma ri laye olori re ni won ma ya be te ma amadu kankan se o salati amadu na nje se o ibrahimu ni yasi se o amada tijani amadu na nje ahmadu sadauna amadu na nje baba wa labikan amadu na nje annabi muhammad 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 annab ahmadu na nje raga yobu annabi baba wa amadu fagba ahmadu na nje ka to wa so awon amadu olori ire laye ti won po plenty plenty ninu amadu ti nbe laye ni amadu ti wa ankara gusi na wa mo ba ti e da amadu kankan ma jagaba nko jagaba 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 ti wa na ni ile ina wa lo man to si o to ranju ki bi obuko olohun yo jagaba nnu ile yin o wa ranju ki bi obuko o tun wa jagaba nkan ka kiri o wa pada si ban pa o kiri jagaba n to lo n ba se fun o ninu ebi re tete gbaruku ti ke bi o mo pa o ku olohun ni ma yo jagaba n jagaba kankan ninu ebi kankan ninu ilu kankan ni state kankan ninu jagaba n jagaba ti wa na ni ankara gusi ke gbogbo nti nbo gbogbo nti jagaba amadu bola tinubu na nsin na nkan yi bawon na ti bere na ni olori se ri gbogbo olori ire laye lati omo lati bi keke lati igba to ba ti kere na ni o ti mo wa nti o wu lagba te ba re ni to le tore pupo lati kekere yo tore na dagba ni te ba si re ni to ya hun gbogbo awon bros mi ti won ya hun loni hun lati kekere na ti ya hun won je bread atewa tan won tun la botan yanyan yati min badi won wa yo lori bumbi awon tan fi dagba
Egbon wa kan o do Kini e ma se bi ki ma soro ni mi se so oro o mi ma ti joko le bayi mo mi so temi lonu o ma nwa ni agaga ti n ba ti de bi ta eyan ti sori re o kan bi ta bi ta won ibi to ti mo re joro pupo ju na ni bi eribu Walo maye mato ti won lo bi rasuli ya ati Walo maye ile ti won ti ko ya ati won fi le mi o je be ma fori awon eyan pupo mo eje awon eyan se gulugulu pupo gulugulu pupo itede tin kun wala ma ja hun bi bayina ti ko oh lu azazi ewo ewo apere re lodo loya kunle ninu odun kana o kole to yanju fun baba re ati ya e ninu odun kana ora mato to yanju meji awon ford ti ma fo taleri ohun na ni benta lodo bale o o tun ara honda mi ya ban lo honda manda mu aye otani o tun gbe si di ya re o tun wa ni maka to yanju to yanju to yanju to yanju ti esa awon maka wa gba masa awon maka gidi ke se masa maka tese bere tori maka tese bere nbe o fi han pa jo pade lara fa lodun yi la ilaha allah igbolo ko bi a jo indidi ni e ma bo wa sabe tenti wa ni awa awa ma polongo lori re ni olori ibu nikan la le polongo ma ta ise lori ibu aye ti koja yin lo bi kan yin yo lo aye si ti koja yin lo bi kan yin yo lo eje mo kori po ta ah ja ta ta da ya wallahi o ti ko si mi ni gbogbo eri bayi mi na nbe ide be o nbe mi debe wa isi ngba bi gbe debe e ma wo olohun e ma wo olohun lo ya kunle wallahi olori ire omo ni lojo to ti pe emi a ma lo se moto lodo ki le npe ik ni tota o wa pade mi njo kan